Oga, unje, bele. O se. Se oga la jare de ti rele na. Ibe na ni. O se ogbe mi fe je ye o. Ibe mo ti ra awon go lo se fun ra won. Eh. Bi e de red bai. Ode. Ẹ dúró. Ah! Ìbọn náà ti wá. Ah, ìwọ ni máa bèèrè lọ́wọ́ ẹ o. Ọlọ́run máa ṣàánú kẹ. Ah! Ṣé o lọ? Wà, oúnjẹ mi rẹ̀. Ah! Bí ìbá ilẹ̀ gbèsè, ṣé ìgbé wọlé lẹ́ẹ̀kan? Sori o da aro, mi ṣe máa gbóúnjẹ, ó pé olè olè kí n gbóúnjẹ wọlé. Ọ̀gá àjọ wọlé ni. Bóyá àwọn olè ti gbé lọ. Ọ̀gá ẹ jẹ́ ká máa dúpẹ́. Oúnjẹ ló lọ, ẹ̀mí ò ná o. Kí ni ìṣẹ̀jì jẹ́ mi lẹ́yà? Ọ̀gá, ẹ jẹ́ ìwá ẹ̀gùn lọ o. Ó máa yẹ pé wọ́n ti lọ bá ibi tó wà o. Mo tó rò ní ìjọba àwọn ọ̀lẹ́bá àwọn ọ̀lẹ́bá wọlé. Àwọn ọmọ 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 ọmọ. Ọ̀gá ẹ̀yìn ẹ dúró síbí. Ẹ jẹ́ ìwá lọ. Ọmọ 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 Yeah!